Òní lọ́jọ́ ìbí àbíyamọ, àbíyamọ bọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Òní lọ́jọ́ ìbí àbíyamọ, àbíyamọ bọ̀dá gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá Yétúndé wa ṣàmọ́dún, wà fọwọ́ pawú wà fèrègì jòbí. Ẹ bá wù pé kó gbọ́ o. Ìyá mi Olúwabùnmi Àbẹ̀ní Dennis. Òní yìí ní ṣọjọ́ ìbí rẹ ọmọ rẹ lọ́rọ̀ wí wá bí. Yétúndé ńlọ́bẹ̀ mi lọ́wẹ̀. Ó ní Àlàmọ̀kẹ́. Òní ọjọ́ ìkarùndínlógún oṣù karùn-ún ọdún ìní ṣàyájọ́ ọjọ́ ìbí ìyá mi. Dákun báǹkì yìí kórìíra owó. Ó nítorí bí o bá sí ṣú kí làbá mọ̀ pé níyàn nínú ayé mi. Ó ní bí o bá sí tìyá mi tani bá ṣọlọ́kọ̀ mi wá sínú ayé. Mo ní wo kìyọ bí ológun ẹrú o. Ìyá mi Olúwabùnmi Àbẹ̀ní Dennis. Má kìyọ bí oníwọ̀fà ọgbọ̀n. Wo kìyọ bí ológun kẹ́kẹ́. Má sì tún kìyọ bí ọlọ́gbọ̀n abájá. Torí èmi mọ̀lẹ́ àwọn bàbá rẹ̀. Ọmọ rẹ̀ ẹ̀sà. Dúdú lẹ́gbọ́n pupa láàbúrò. Ojú tó fi dúdú èló fi ìwẹ̀ mọ̀ fún pupa. Ọkọ mi ìjà méjì ara ẹ̀sà. Ọmọ gbádùn ọmọ mẹ́po. Torí Ògbómọ̀ṣọ́ níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Ìlú tí wọ́n sì ń jẹ kà kí wọ́n tó bu nǹkan yangan. Ajímù tábà oògùn. Ogun jàjàjà kò kó Ògbómọ̀ṣọ́ rí. Ògbómọ̀ṣọ́ ajílẹ̀ tẹ̀ o. Ògbómọ̀ṣọ́ máa fún ògbójà. Ògbó ní bá ọjà ọlọ́gbọ́nú. Ó ṣe bí eré lọ́mọ ajílẹ̀ tí ń bá ọ ṣe. Ògbómọ̀ṣọ́ jòkí ọ̀rọ̀ o. Mọ́mọ́ bá ń jà wò lówó ẹ̀bọ nílé. Ajagunmọdé olódò kẹrí lójú ogun. Òpòbìnrin pọ̀ ìjà lálá. Ìyá Gbàrúkú. Wọ́n láàgbọ́dọ̀ ọ̀rọ̀kọ. Bàbá Gbàrúkú. Wọ́n láàgbọ́dọ̀ ṣòjòjò. Ìkòkò gbẹ̀gìrì bẹ́bí ìlọ́fọ̀nù nígbàrú ilé ìlàsùkú títí làdákẹ́kú. Ibi apẹ̀rin sí láwọn pè lókè eléri. Ibi apẹ̀fò sí láwọn pè nísàlẹ̀ àfẹ́. Ibi apọ̀ra sí láwọn pè nísàlẹ̀ ọ̀rá. Bàbá yín wá jagun títí. Wọ́n fàpọ̀rọ̀ sọ́jà ajagun. Olúwọ̀ mi ọmọ apẹjẹ rẹ jọ̀wọ́ ni mò ń ké sí o. Igbó ìlú fi dúdú ṣojú. Òjò lẹ́yìn ló fi gígùn ṣe rọ̀gbọ̀dọ̀. Torí bá ròde àmọ́ tọrọ aṣọ. Bá ròde àmọ́ tọrọ ẹ̀wù. Bàbá ta lọ́jọ́ tọrọ ìjò lọ́wọ́ ẹni. Láni ọ̀ká ọmọ akérèdígun. Láni ọ̀ká ọmọ akérèwọ̀gbọ́ èrè lọ. Àbìrìṣògùn ọlọ́rọ̀ ni wògùn aládé. Bẹ́rù bá ní ọmọ ní tirẹ̀. Ìwọ̀fọ̀ á sì ní tirẹ̀ ní ìyànà ọ̀tọ̀. Ẹ kárẹ̀ lé Àbìrìṣògùn ẹlẹ́rẹ̀ lọ́rọ̀ bàbá. Níbi bàbá wọn gbé kọ́kọ́ wọlé. Olúmọ̀ mi ọmọ gígùn ejò bébé ni wọ́n pọ̀ kí lé àwọn bàbá rẹ̀. Mo ní kó gbọ́ bí Olúgbogbo ti gbọ́ o. Ìyá Yétúndé. Kó gbọ́ bí Olúgbogbo ti gbò. Kó gbọ́ bí àgbàkan nílẹ̀ fẹ́ lọ́jọ́ sí. Wọ́n fọmọ owó ṣòǹde ọrùn. Owó ọ̀hún yọ títí owó dọ́kíní. Ọ̀wá sí bó ti pẹ́ láyé tó o. Ọmọ ni mo sàré ọmọ lórúkọ lọ́rùn ọba. Àṣeyí ṣàmọ́dún o. Ìyá mi Olúwabùnmi Àbẹ̀ní Dennis. Fádámi wáyé jẹ́ ọ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú owó, nínú ọlá, nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ nínú